Sorry for the interruption. Now let us open our Bible. Don't forget, breaking the power of principalities. Fífọ́ agbára àwọn ìjòyè. Breaking the power of principalities. Fífọ́ agbára àwọn ìjòyè. I took this the topic of this theme, season 1, from the book of Ephesians, chapter 6, verse 10, 11, and 12. Ephesians chapter 6, verse 10. And in the power of his might. Verse 11. Put on the armor of God, that ye may be able to stand against the wiles of the devil. Verse 12, that is where we are heading. For we wrestle not against flesh and blood, but against principalities and power, against the ruler of darkness of this world, against spiritual wickedness in high places. Mo kí gbogbo ọmọ Ọlọ́run tó ń wò wá láàárọ̀ yìí lórúkọ Bàbá Ọmọ àti Ẹ̀mí Mímọ́, gbogbo májẹ̀mú èyí tó ń dá ọmọ ológo dúró lórúkọ Jésù, Ọlọ́run kó ṣí lọ́wọ́ iṣẹ́. Àmín Jésù. Mo ní Ọlọ́run kó ṣí lọ́wọ́ iṣẹ́. Àmín. Àwọn agbára tí máa ń dá ọmọ ológo dúró lórúkọ Jésù, Ọlọ́run ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ogun ìdílé èyí tí ó sọra ìdí ìjòyè lórí ògo ayé rẹ látòní lọ, Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Àmín Jésù. Mo ní Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Àmín. Oh my God, Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Àmín Jésù. Májẹ̀mú èyí tó ń tako ògo àti àyànmọ́ tó gbé wáyé lórúkọ Jésù, Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Àmín Jésù. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ Olódùmarè, mo lÓlúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Àmín Jésù. Má gbàgbé àkọlé ta kà ní pé Bíbélì sọ wípé kì í ṣe ẹ̀jẹ̀. The topic of this program is breaking the power of principalities. Kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara làwa ń bá jìjàkadì. Bíbélì jẹ́ ká mọ̀, ó dárúkọ iye àwọn ẹ̀mí èyí tá à ń bá jà. Ẹ̀mí ni wọ́n, they are spirit, you don't see them. A kì í rí wọn. Torí pé a kì í rí wọn yẹn, so they because we don't see them, they have the power to control the seen realm, because they are unseen. Wọ́n ní agbára láti control ohun tí à ń rí àbí ohun tó ń ṣẹlẹ̀ tàbí ohun tó lè máa ṣẹlẹ̀ nínú ayé ènìyàn, nítorí pé àwa kì í rí wọn. The Bible says that they are not flesh and blood. These are the people we walk against. These are the people we wrestle against. These are the people we fight with every day. I'm going to be breaking it for you, and I'm going to be unveiling the mystery behind these things, behind these powers. Now let's go into, then let's discover more about this power. Let's go as I unveil how many powers that dominate, that operate through the unseen realm for the seen world, for the seen realm to be revealed. We want to unveil their power. Number one, the Bible let us understand that number one thing is that principalities, we are fighting against principalities. From today, I decree every power of principalities tormenting your marriage, tormenting your life, I destroy their yoke upon your life in the name of Jesus. Amen.
I decree, I destroy their yoke upon your life in the name of Jesus. Amen. I'm coming there, but number 2 is this. Against principalities, that is number 1, and against powers. And there are some powers, that is number 2. There are some powers. You can't see them, but you can see how they operate. Praise the Lord. You can't see them, but you can see how they operate. Àwọn agbára, principalities is different from powers. The Yorùbá yẹn pè ní àwọn ìjòyè àti àwọn ọlọ́lá. That is àwọn ọlọ́lá kan wà, which is power. They are highly positioned. You can't see them, they are positioned. Oh, but they are powers. Àwọn ìjòyè wà lọ́tọ̀, àwọn agbára wà lọ́tọ̀. These people, they operate in power. They dominate in power. You don't know they exist. It's because you don't understand what is happening in the unseen realm. Therefore, I decree, any power removing your life from the unseen realm, I break that chain off you in the name of Jesus. Amen. Number 3 is this. The Bible calls them power and against the ruler of darkness. There are some people, they are in the darkness. They are the rulers of darkness. Agbára ibi òkùnkùn ayé yìí. Àwọn kan wà kò ń ṣe gbogbo. Àwọn kan wà principalities of power. Then àwọn alágbára. Then àwọn alágbára ibi òkùnkùn ayé yìí. Àwọn kan wà ibi òkùnkùn ló jókòó sí. They are always in the darkness. These principalities, this power, they are not always in darkness, but they are darkness. Don't forget. Òkùnkùn ni wọ́n, ṣùgbọ́n wọn kì í gbé inú òkùnkùn. So àwọn eléyìí ṣe àwọn kan wà tó ń gbé inú òkùnkùn ni wọ́n wà. Látòde lọ gbogbo òkùnkùn èyí tó farapamọ́ nínú ìrìn àjò ayé rẹ̀ látòní yìí lọ Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Àmín Jésù. Òkùnkùn tó ń dí ògo ayé rẹ lọ́wọ́ Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Àmín. Òkùnkùn tó ń dí àwọn ọmọ rẹ lọ́wọ́ látòní lọ Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Àmín. Ogun ìdílé tó mú kí òkùnkùn jayé rẹ látòní lọ Olúwa bà wọ́n nínú jẹ́. Àmín. Then the last 4, the number 4 power we are dealing with in this world, in this earth, is against the spiritual wickedness in high places. Àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. These are the 4 spirits I'm going to be dealing with from this hour, and I'm going to be dealing with them one by one. Firstly, for today, we are dealing with power of principalities. The last 4 is that àwọn ẹ̀mí búburú ojú ọ̀run, they are spirits. The spirit in the high places. And wọ́n wà ní ojú ọ̀run. Ojú ọ̀run ni wọ́n wà. Tí wọ́n ti ṣiṣẹ́. Iṣẹ́ tí wọ́n ṣe. Èèyàn kì í rí, but you just see that their influence, agbára wọn àti bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ó ń farahàn nínú ayé ènìyàn. How do we know that there's a power and there's an influence of principalities? Àwọn ìjòyè. You see this kind of people, àwọn ìjòyè tá à ń sọ, you don't see them. O kì í rí wọn. Ojú òfurufú ni wọ́n wà. But they have ways of controlling humans. Wọ́n ní ọ̀nà tí wọ́n fi ń darí ọ̀pọ̀ ènìyàn, tí wọ́n fi ń darí ènìyàn nínú ayé. Ọkọ tó dédé nà ìyàwó ẹ̀, tí ìyàwó tó dédé máa nà ìyàwó, ó nà ìyàwó léni, ó nà ìyàwó lọ́la, ó nà ìyàwó lọ́tùnla, tó bá nà tán ara ẹ̀ máa wálẹ̀, kò ní mọ̀ wípé òun nà ìyàwó, àbí ìjà ṣẹlẹ̀ lẹ́ni nínú ìgbéyàwó, ìjà ṣẹlẹ̀ lẹ́ni lọ́la, ìjà ṣẹlẹ̀ lọ́tùnla, then tíjà bá ti ṣẹlẹ̀ tó bá ti ní argument tó ti pariwo mọ́ra wọn, tọ́ka àti ìyàwó ti pariwo mọ́ra wọn, ojú ọkọ máa wálẹ̀,
tàbí kí ojú aya ó wálẹ̀. Ìdí ni wípé is because they don't know that they are controlled by the power of principalities. From today, that power controlling your marriage, I break them in the name of Jesus. Amen. Agbára Olódùmarè mo ná sí wọn lọ́wọ́ iṣẹ́. Amen. Tẹ́lómi bá ti ṣe tán, á wò pé kí lòun ṣe yìí. Kí ni nǹkan tí mo ṣe yìí? Why tó jẹ́ pé mo ní argument lórí nǹkan tó yẹ kí n ní argument lé lórí? Why tí mo argue lórí nǹkan tó yẹ kí n argue lé lórí? Ṣé gbogbo ìgbà ni mo fẹ́ máa bọ́kọ mi jà ni? Ṣé gbogbo ìgbà ni mo fẹ́ máa bá ìyàwó mi jà ni? So ẹlòmí ò mọ̀. They don't know. So fún ìdí èyí, ó léwu púpọ̀ púpọ̀. Torí pé kí ni? Bíbélì pé wọ́n ní àwọn ìjòyè, àwọn tá à ń bá jà nìyẹn. You don't know how they control, you don't know how they are controlling you, but they are there controlling you. These are the people we are fighting against. Àwọn tá à ń bá jà léléyìí, àwọn ìjòyè ló wọ́n pè wọ́n. Àwọn ìjòyè yìí, àwọn eléyìí wọn kì í rí wọn, ṣùgbọ́n wọ́n wà níbẹ̀, wọ́n ṣiṣẹ́, a ò rí wọn. But until we break their power, until you break the power of principalities, you have nowhere to go. You have nowhere to go until their power is breaking up from you. Látòní lọ, gbogbo agbára àwọn ìjòyè tí à ń lò lé ọ lórí, èyí tí à ń lò lórí ìgbéyàwó rẹ, èyí tí à ń lò lórí ọmọ rẹ, láàárọ̀ yìí Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Amen. Mo ní Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Amen. Láàárọ̀ yìí Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Amen. Láàárọ̀ yìí Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Amen. Mo ní Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Amen. Gbọ́ mi dáadáa. Power of principalities, breaking the power of principalities. Let me tell you how they operate. You see, Paul Apostle tó jẹ́ ká mọ̀ wípé we kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara là ń bá jìjàkadì ó mọ̀, because these principalities, they are in high places, they operate very well, but you don't know how they operate. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí àdúrà ọ̀pọ̀lọpọ̀ ò ṣe ń gbà ní wípé àdúrà wọn tó bá ti gbàdúrà kò dé ọ̀dọ̀ Ọlọ́run. Ibi tí àdúrà wa ò kọjá ọ̀run sọ́hun. So àdúrà wa wà ní ojú òfurufú. Àwọn agbára kan dẹ̀ ń ṣiṣẹ́ lójú òfurufú tá a pè wọ́n ní àwọn ìjòyè. Ojú òfurufú lọ́wà, ẹ̀mí ni wọ́n. You can't see them. That is those people, àwọn tó ń control àbí àwọn tó ń dí àdúrà ènìyàn lọ́wọ́ nìyẹn. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wá ṣe ń pẹ́ nínú àdúrà. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wá ṣe ń pẹ́ nínú ilé àdúrà. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wá ṣe ń gbàwẹ̀. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wá ṣe ń ké tá à ń ké pe Ọlọ́run fún ohun kan àbí fún ìkejì láti jẹ́ kí Ọlọ́run ó ṣe kíní yẹn. Ṣùgbọ́n nígbà tí a ti rí èsì àbí tá a rí ohun tí a fẹ́ níwájú Ọlọ́run yẹn, a sú wa láìmọ̀ wípé àwọn ẹ̀mí yìí ni wọ́n ṣe ìdènà àdúrà yìí. Bíbélì sọ wípé, that is Daniel chapter 10 verse 12. Bíbélì sọ wípé Daniel ń gbàdúrà. The first day he prayed, lọ́lọ́run ti gbọ́ àdúrà ẹ̀. But there is this principalities Daniel ò rí. Bẹ́ẹ̀ náà ni áńgẹ́lì tó fẹ́ wá mú èsì fún Daniel kò lè wá fún Daniel ní èsì, kò lè mú èsì ẹ̀ wá fún, because áńgẹ́lì èṣù yẹn ti dí i lọ́wọ́. Balógun Persia ni wọ́n pè é. They operate in heaven. Àbájọ tí àdúrà Daniel dé ọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run mú Daniel mú áńgẹ́lì yẹn mú èsì àdúrà yẹn bọ̀ wá fún Daniel. Ṣùgbọ́n bó ṣe mú èsì àdúrà yẹn bọ̀ wá fún Daniel, Balógun Persia dé ní ọ̀run. Things are happening in the unseen realm. Àwọn ohun kan ṣẹlẹ̀ níbi tí a ò rí, níbi tí ojú wa ò dé. So many things are happening. That is why we need to keep praying. Ìdí tá a ṣe gbọ́dọ̀ gbàdúrà nìyẹn, tí a ò gbọ́dọ̀ jẹ́ kí àdúrà kó sú wa ní gbígbà. Nítorí pé tí àdúrà bá ti sú wa ní gbígbà, ẹ gbọ́ mi dáadáa ẹ̀yin ọmọ Ọlọ́run, tàdúrà bá ti sú wa ní gbígbà, ohun tó béèrè lọ́dọ̀ Ọlọ́run yẹn, bí àdúrà tiẹ̀ bá tilẹ̀ gòkè tọ̀ Ọlọ́run lọ, tó bá ń padà bọ̀, bí èsì àdúrà yẹn bá ń bọ̀, èṣù á dí i lọ́nà. Àwọn kan wà àdúrà tí wọ́n gbà kò tiẹ̀ dọ́dọ̀ Ọlọ́run rárá. Àdúrà yẹn ò kọjá ẹ̀mí òkùnkùn tó ṣiṣẹ́ lójú òfurufú yìí, kò kọjá wọn. Nítorí pé kò kọjá wọn yẹn, ó ti mú kí
ó ti mú kí ìdádúró kó wà lórí àdúrà yẹn. Listen very well. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbọ́ mi dáadáa. There are powers and there are principalities. You see this kind of powers or principalities. Agbára ẹ̀mí òkùnkùn yìí, gbọ́ mi dáadáa, àwọn ìjòyè yìí, wọn kì í ṣe ohun tá à ń fojú rí, but they operate in the unseen realm. Wọ́n wà níbẹ̀. The way they operate is very, very powerful in someone's life. Iṣẹ́ wọn là ń rí nínú ayé wa. So kí lọmọ Ọlọ́run lè ṣe láti lè jára ẹ̀gbà kúrò lọ́wọ́ agbára ìjòyè? Kí lọmọ Ọlọ́run lè ṣe? What can you do? What can you do? Kí ló lè ṣe láti lè jára ẹ̀gbà kúrò lọ́wọ́ àwọn agbára ojú ọ̀run? Number one, before I disclose this key to you, ohun tó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ní wípé iṣẹ́ wọn wà nínú ayé ènìyàn tí wọ́n ń ṣe lóríṣiríṣi, ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ wa ò mọ̀ pé wọ́n ń darí wa. Ẹ wo àwọn ọ̀dọ́ wa ń sìn yìí. Ẹ wo àwọn ọ̀dọ́ wa ń sìn yìí. Ẹlòmíì igbó tó ń mu, ọtí tó ń mu, bó ṣe ń po gbogbo ẹ̀pọ̀ yẹn tí wọ́n ṣe ń mu, wọ́n mu codeine, wọ́n po gbogbo ẹ̀pọ̀, wọ́n ń pe nǹkan ní ṣókòmìlò. Wọ́n bá mu ṣókòmìlò, tó bá po gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn pọ̀ tán, wọ́n lè mọ̀ wípé ẹ̀mí kan ló ń tì wọ́n. Gbogbo àwọn tó ṣe yẹ́sà bàbá ò fún wa lójú títì yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn president wà nínú wọn. President wà ní, governor wà ní, doctors wà nínú wọn, lawyers wà nínú wọn. Ṣùgbọ́n torí wípé ẹ̀mí kan, this power of principalities, àwọn ìjòyè yìí, wọ́n darí wọn síbi tí wọn ò fẹ́. So wọ́n dí etí wọn, wọn ò jẹ́ kí wọ́n gbọ́ràn. So tẹ bá dí wọn lọ́wọ́ àbí tẹ bá sọ̀rọ̀ fún àwọn èèyàn bẹ́ẹ̀ àbí tẹ bá advice wọn, wọ́n á ní ẹ̀ ń dí àwọn lọ́wọ́. Ẹ fẹ́ kí àwọn ó tẹ̀síwájú. Ẹ ń dí wọn lọ́wọ́. Irú wọn sá fún yín. Àbí tẹ bá ti advice wọn jù tó bá sá fún yín, tí wọ́n bá sá fún yín yẹn, wọ́n lé yín kúrò. Tàbí kó má délé yín mọ́, tàbí kó má dọ́dọ̀ yín mọ́, wọ́n nítorí pé ń dí wọn lọ́wọ́. Torí pé advice tẹ́ fún wọn ó ṣàdòdì láyé wọn. Ẹ wo gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jalè yìí. Ẹ wo àwọn tó ń jalè. Ẹlòmíì á jalè, tó bá jalè tán ojú àwa wálẹ̀. Ẹ̀mí kan ló ń darí wọn. They are powers of principalities. They are powers. They operate in these principalities operate in power. They operate in power. How do they operate in power? Number one, and then what are the things you need to do for you to break their power off you? Number one is that by you never cease to pray. Láti má sinmi àdúrà. Nítorí pé tó o bá ti sinmi àdúrà, gbọ́ mi dáadáa, ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa gbàdúrà láti lè jára ẹ̀gbà kúrò lọ́wọ́ àwọn agbára yìí. Tí ọmọ Ọlọ́run ò bá ti lè gbàdúrà láti jára ẹ̀ kúrò lọ́wọ́ àwọn agbára yìí ló máa padà borí ẹ̀. Ẹlòmíì á pinnu lọ́kàn wípé kíní mi ò ní ṣe mọ́. Ẹ bá lọ bóyá in the next 2-3 days ẹ kàn tún bá nídìí kíní yẹn, ó ti ń ṣe kíní yẹn padà. It is because kò ń ṣe òun mọ́, he is being controlled by something. We are being controlled by a spirit. Òun bí wẹ́lì ṣe pé those are not the people we wrestle against with. Kì í ṣe ẹ̀jẹ̀, kì í ṣe ará ilé ẹ, kì í ṣe brother ẹ, kì í ṣe àǹtí ẹ, kì í ṣe ẹ̀gbọ́n ẹ. Those are not the people. Kò ń ṣe ìyá ẹ. Those are not the people we are fighting against with. We are fighting against spirit. Àwọn ìjòyè, they operate in heavenly places. Wọ́n ṣiṣẹ́ ní ọ̀run. So you have to, o gbọ́dọ̀ jẹ́ kí àdúrà rẹ, you should not grow fainting. You should not grow faint in your prayer. Kò yẹ kí àdúrà rẹ kò yẹ kí àdúrà rẹ, kò yẹ kí nàdúrà rẹ ó kú. Daniel tí nàdúrà yẹn bá kú lọ́jọ́ 14, gbọ́ mi dáadáa, èsì yẹn ò ní tẹ̀ lọ́wọ́. That is why you have to continue praying. O gbọ́dọ̀ jẹ́ kí àdúrà rẹ máa tẹnumọ́ ohun tó fẹ́, bí o ṣe lè bá agbára yìí jẹ́ nìyẹn.
ẹlẹ́ẹ̀kejì ẹ wo gbogbo àwọn tó wà ní ìjọba, ẹ jẹ́ ká wo gbogbo àwọn tó wà ní ìjọba táwọn wò yìí, ẹ jẹ́ ká wò wọ́n àwọn tó control àwọn tá pè lólórí yìí, they believe they are doing the right thing. Ẹ wo àwọn muslim yìí, àwọn muslim tó máa ń pààyàn yìí, tó bá pa wọ́n pé Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar yẹn orúkọ Ọlọ́run ni wọ́n ń pè, wọ́n á dẹ̀ tún dúnbú ènìyàn, ẹni tó dúnbú ẹ̀yẹn wọ́n á pe orúkọ Ọlọ́run sí Allahu Akbar, wọ́n ti dúnbú ẹnìyẹn. They believe they are doing the right thing, but they don't know they are under the control of these principalities. Ẹni tó dédé kórìíra ènìyàn tí ò mọ̀dí tó ṣe kórìíra ẹ̀ wá bẹ́ẹ̀ lẹ pé kí ni mo ṣe akọ̀ náà òun dédé kórìíra ẹ̀ ni. That person is being controlled by principalities. Therefore today látòní lọ, by your prayers and by our prayers, that power of principalities, that chain, that yoke is broken from your life in the name of Jesus. Amen. Àṣì gbogbo wọn lọ́wọ́ iṣẹ́ lórí rẹ. Mo ní àṣì gbogbo wọn lọ́wọ́ iṣẹ́ lórí rẹ. You have to pray. Don't cease. Your prayer should not be in seasonal. Your prayer should be everyday drugs, so that the power of principalities, so that this power of principalities should not have dominion over you. Kí wọ́n má bàa ní you should always be praying. O gbọ́dọ̀ jẹ́ kàdúrà kó sú ẹ. Àjẹ́bẹ̀ tí o bá ti jẹ́ kàdúrà kó sú ẹ, you are under their victim. You are under their tent. You are under their dominion. You are under their control. Àwọn ló máa control ẹ. Number 2, I'm giving it 3 keys, then we pray 3 prayer points. Number 2, how do you break from this power of principalities? Is by studying the word of God. Because through studying the word of God, you will know what God has for you. Because torí pé tó bá ti ní ọ̀rọ̀ Ọlọ́run, tó bá ti mọ ohun t'Ọlọ́run ní fún ẹ nínú ọ̀rọ̀ rẹ̀, nígbà náà gan ló tó lè já àjàgà ayé lára rẹ̀. Àjàgà àwọn ẹ̀mí òkùnkùn yé, nítorí pé kíni ọ̀rọ̀ Ọlọ́run ni ọ̀tá wọn. Ọlọ́run sọ fún Joshua wípé ìwé òfin kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀ ìtì torí pé tó bá ti kúrò lẹ́nu Joshua máa wà astray. Ọ̀rọ̀ Ọlọ́run ni ò ní jẹ́ kí èèyàn wà astray. Ẹ lọ wo gbogbo church ń sìn, kò síbi tó ti ń gbọ́ ẹ wò ń sìn nowadays kó tó di pé COVID-19 stop. Báwo ni gbogbo ẹ ṣe rí? Báwo ló ṣe rí? Ṣé àwọn ọ̀dọ́ ń lọ church ni? Tá bá preach fún wọn níjọ́ Sunday tán báyìí, tó bá ti wọ ọkàn wọn, tó bá ti kúrò ní church, immediately tó bá ti kúrò ní church, wọ́n ti gbalé ọtí lọ. Wọ́n ti lọ ṣe fàájì wọn. Wọ́n ti kúrò bẹ́ẹ̀, wọ́n ti gbalé ọtí lọ. Ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ ò ní wéètì nínú ọkàn wọn mọ́. Wọ́n gbọ́ ni, ṣùgbọ́n kò so èso tó yẹ kó so nínú ayé wọn. Do you know why? It's because àwọn ti ká lára wọn gan, àwọn ti ká lára wọn ò ní ìgbàgbọ́ lórí ọ̀rọ̀ Ọlọ́run mọ́. It is not them. It is that spirit. Ẹ̀mí tá à ń sọ yìí ló control wọn. Principalities. He wants to have dominion over their life. He wants to control them. They can't see it, but they don't know they are under his influence. Let me tell you something. Whenever you see snake, did you hear the footstep of snake? Shamangbo iru ese ejo ni. Whenever a snake is coming, did you hear the footstep? Ironi. Oh, legbo. That is to tell you the kind of under the influence of what is being controlled by what under the influence we have. Abe ni tawa. Ṣùgbọ́n látòde lọ àtèmi àti rẹ, Ọlọ́run kò gbé wa jáde. By the power of the Holy Ghost. Látòní lọ Ọlọ́run mú wa jáde. So never cease to hear the word of God and never cease to read the word of God. Read the scripture, meditate on it. After you meditate on it, ask God to open your eyes on the word of God. When God open your eyes on his word, definitely that is a bullet that will go before you
on that very day. So òun ni ọ̀tá tó máa tẹ̀ tó òun ni ọ̀fà òun ni ọ̀tá tó máa tẹ̀lé ọ jáde lọ́jọ́ yẹn gangan. So fún ìdí èyí ọ̀rọ̀ Ọlọ́run ò gbọ́dọ̀ kó lẹ́rẹ̀ kà á láàárọ̀ kà á lọ́sàn-án kà á lálẹ́ kò sóhun méjì tó gbọ́dọ̀ di ẹ lọ́wọ́ láti máa ka ọ̀rọ̀ Ọlọ́run. There must be a bullet. Òun ni ọ̀tá tó máa tẹ̀lé ẹ kiri tá máa gbèjà rẹ tá máa mú kí ogun ayé má borí ẹ. So fún ìdí èyí ọ̀rọ̀ Ọlọ́run ò gbọ́dọ̀ kúrò lẹ́nu rẹ torí pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run òun ni agbára fún àwọn ọmọ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run òun ni àṣẹ fún àwọn ọmọ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run òun ni ààbò fún àwọn ọmọ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run òun ni shield. Òun lóhun ìjà wa. Ẹ̀gbọ́n tí Paul Apostle sọ ó ní lékè rẹ̀ gbogbo nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọ fún wa. Tó bẹ̀rẹ̀ sí sọ fún wa. Verse 15 yẹn ó sọ wípé tí ẹ sì ti fi ìmúra ìyìn rere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà lékè rẹ̀ gbogbo àpáta ìgbàgbọ́ nípa èyí tí ẹ̀yin ó lè fi máa paná gbogbo ọ̀fà ẹni bí ni. Tí ẹ sì mú àṣeborí àti idà ẹ̀mí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Verse 17 yẹn sọ pé kí ẹ sì mú àìsí borí ìgbàlà àti idà ẹ̀mí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Idà ẹ̀mí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. So ìyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ Ọlọ́run gangan òun ló ń dojúkọ. Òun ni àwọn agbára òkùnkùn yìí rí tí wọ́n sá because téèyàn ò bá ní ọ̀rọ̀ Ọlọ́run nínú wọn you can never break that chain. The last one, your faith. Ìgbàgbọ́ rẹ. This number 1 prayer, number 2 the word of God, number 3 faith. Àwọn ohun tí these are the things that can lose you from the power of principalities. Therefore, as we go into these 3 prayer points, therefore I want you to pray. Mo fẹ́ kó gbàdúrà mẹ́ta yìí dáadáa. Kó dẹ̀ ní ìgbàgbọ́, your prayers, the word of God, and your faith. Whenever you sense anything that is not normal, that is happening in you, listen, declare the word of God. Decree the word of God. Go into the word of God. Read the scriptures. Say it with your faith. Pray the prayer. Pray with prayers. Pray in prayer. Pray it. Read it in words. Then have faith that it's going to be so. And I decree that from today, the Lord will set you free. Amen. In the name of Jesus. Amen. Ẹ jẹ́ ká gbóhùn àdúrà sókè. Let's pray. Àdúrà mẹ́ta ni. Olúwa. Ìjòyè tí mi ò fojú rí. Tó ń ṣiṣẹ́ nínú ayé mi. Ọlọ́run bá agbára ẹ̀ jẹ́ lónìí. Ìjòyè tí mi ò fojú rí tó ń ṣiṣẹ́ nínú ayé mi. Ọlọ́run bá agbára ẹ̀ jẹ́ ó yá àdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù ẹ̀mẹ́mẹ́mẹ́ ìjòyè tí mi ò fojú rí tó ṣiṣẹ́ nínú ayé mi Olúwa bá agbára ẹ̀ jẹ́ gbàdúrà yẹn Olúwa bá agbára ẹ̀ jẹ́ ìjòyè tí mi ò fojú rí tó ṣiṣẹ́ nínú ayé mi bá agbára ẹ̀ jẹ́ gbogbo ìjòyè èyí tí mi ò fojú rí tó ṣiṣẹ́ nínú ayé mi Olúwa bá agbára ẹ̀ jẹ́ Ọlọ́run bá agbára ẹ̀ jẹ́ gbọ́ àdúrà Jésù Olúwa wa àmín. Ìjòyè àwọn agbára ìdè tí àwọn ìjòyè fi mí sí ẹjẹ àgbà bẹ́ẹ̀ ìdè tí àwọn ìjòyè fi mí sí Olúwa jẹ́ alára mi gbogbo ìdè tí ìjòyè fi mí sí Ọlọ́run jẹ́ alára mi ó yá àdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù ìdè tí àwọn ìjòyè ojú ọ̀run tí ò fi mí sí Olúwa jẹ́ alára mi lánàá
jalara mi, jalara mi, jalara mi, jalara mi o, jalara mi, jalara mi, lórúkọ Jésù, Olúwa jalara mi, Olúwa jalara mi, abẹ́ ìdè tí àwọn ìjòyè tí wọ́n fi mí sí, Olúwa jalara mi, Ọlọ́run jalara mi, Olúwa jalara mi, jalara mi o, jalara mi, ìdè yẹn, Olúwa jalara mi, gbọ́ àdúrà Jésù Olúwa wa, mo gbà ní àdúrà gbogbo ìdè tí àwọn ìjòyè ọ̀run fi ayé rẹ̀ sí látòní lọ, Olúwa jalara. Ẹlẹ́ẹ̀kẹta, let's pray this prayer. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀, deliver me from the power of principalities. Holy Spirit, deliver me from the power of principalities. Ẹ̀mí mímọ́ gbà mí lọ́wọ́ agbára àwọn ìjòyè. Ó yá àdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa ò gbà mí, ẹ̀mí mímọ́ gbà mí lọ́wọ́ àwọn agbára ìjòyè tó ń darí ayé mi. Ẹ̀mí mímọ́ gbà mí, ẹ̀mí mímọ́ gbà mí lọ́wọ́ àwọn agbára ìjòyè tó ń darí ayé mi. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ gbà mí, Olúwa gbà mí o, Ọlọ́run gbà mí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, amen. From today, bó ti gbàdúrà yẹn, listen, don't forget, don't cease to pray. Máa gbàdúrà láì sinmi àti láì sàárẹ̀. Má jẹ́ kó rẹ̀ ọ́, dẹ̀ ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run yóò máa jẹ́ àpáta fún ọ, yóò máa jẹ́ ìgbẹ́kẹ̀lé fún ọ, yóò máa jẹ́ ààbò fún ọ, yóò máa jẹ́ ọkọ̀, yóò máa jẹ́ ọ̀tá, yóò máa jẹ́ ọfà fún ọ láàárọ̀, lọ́sàn-án àti lóru. Dẹ̀ ń jẹ́ kí ìgbàgbọ́ rẹ jẹ́ kó dúró, má yẹsẹ̀. Fún ìdí èyí, Ọlọ́run máa mú ọ jáde, á dẹ̀ bà gbogbo májẹ̀mú, á fọ́ gbogbo àwọn agbára èyí tí ìjọba àwọn ìjòyè èyí tí wọ́n ń lò lé ọ lórí. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló ṣe máa rí nínú ayé rẹ. From today, you experience them no more in the name of Jesus. Amen. From today, mo kéde ìtúsílẹ̀ rẹ lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ọ. In Jesus' mighty name we pray. Amen, amen, amen in Jesus' name. Our next episode is going to be the power. Don't forget, we are breaking the power of principalities. Our next season, we are going to be breaking the power. Our next step is after the principality, then against power. There are powers. Àwọn agbára kan wà that there are powers we don't see. That's our next season. See you same time next tomorrow. See you same time tomorrow. This hour, this time, it shall be well with you. Shalom. God bless you.